emi omo iya yin na ni o ko mi yi pada abdul aziz kairo idi agbon lo ko yi ri pa nipa awon ala ti a mo mu wa fun wa ni okan ojo kan gege bi igba ba se gbe wa inshallah olase tolorun ba mo fe ka tu si nipa ala ti eyan ba lala wi pe eyan fun omo loyan loju ala abi eyan se kini abi eyan pon mo loju ala ala yen pin si meta amo kin kokko mu bayi to ba ja su pe eni tin fun omo loyan loju ala abe to pon mo loju ala yen ti ba nla constantly dada to ba ja se pe eni tin woju olohun fu ore omo ni a le so wi po olohun ni se fun pata wi so olohun amo nkan to wa nbe ni wi pe yo pe kolon to se fun amo ninu adua to la olohun o le mo pada pe mo amo nta la nchu un la wa nso yen abi we ni be nla la po un bi mo loju ala iwe ni be ati bi ma yo sun si waju die ni ninu nkan ti ninu so ni to ba ja su pe en to ti sabi amo tan to ti bi mo tan abi ti o ti bi mo mo be to ba lala wi pe oun pon mo loju ala abi oun fo mo loyan loju ala abi oun tun bi mo loju ala nta so fun tohun oni wi pe awon ki olorun to ti se fun lori lomo ko gbon eju ko moju to won dada ko de to won dada ko mo je ko ma raye ki won tun won to ba mi oni yi won tun ma ni oju ala o je meji eleke ta re te yan ba en to ti balaga leni ti o ti ku lomo owo ti o mo yan mo loju aye eyin tun won dada pun tun wa mo yan loju ogun bi alokunrin abi lobirin itumo ti won tun yato itumo ti won ni wi pe yo fe mo wu awon iwa kan wuwa yo mo wu awon ikose kan kose a le so wi pe ko da because o le je po yan gidi mo loju ala to ba je po yan gidi ni ba mu awon awokose daada lo nto won mo se pataki julo ko mi tun wa mo ru si lenu to ba je po mu oyan rede rede ni ba mu loju ala aboyan yen ko lenu re loju ala oni awon iwa kiwa lo nto won mo wu so bi awon ala yen si je na on lo ba to oba to ni mimo julo ko ju ba yin na lo ana akukun fi dini abdul aziz kayo di agbal ko yada assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.